Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Brothers and sisters, with the peace and blessings of Allah be upon every one of us. Akẹ́ ọmọ ìyá wa ìkẹ́ Ọlọ́run, ọlọ́ Ọlọ́run àti orí ajẹ́jẹ́ tọ́lọ́ tí ń ṣàlùbáríkà kó máa bẹ ní kọ̀ọ̀kan wa gbé. Today Nugget of Wisdom, onílàákàyè tòní, Suila Ali ibn Talib, radiyallahu anhu anil taqwa. Wọ́n béèrè lọ́wọ́ Ali ọmọ Abi Talib kọ́lọ́run bá yọ́nú sí wípé kí ni tí ń jẹ́ ìpayà Ọlọ́run. Ali ibn Abi Talib was asked about the fear of Allah. A lot of people know how to say taqwa Allah. Even those that are not Muslims, even those that don't go to Arabic schools, they will tell you taqwa. And that is what most people know. And a lot of people have been hearing that. But what is actually that word? According to Ali ibn Talib. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yìí? Ọ̀pọ̀lọpọ̀ ni ò lọlé kéwú tí ó máa sọ pé taqwa. Ẹlòmíì dẹ̀ lọlé kéwú náà. Kódà ẹlòmíì tí ò ń ṣe Mùsùlùmí, ó mọ bọ́n ṣe ń sọ pé taqwa. Àmọ́ kí wá ní ìtumọ̀ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí Ali ibn Abi Talib ṣe sọ. Àwọn nǹkan mẹ́rin ni Ali ibn Abi Talib sọ nípa ọ̀rọ̀ yìí. Faqala, ó ní hiya al-khawfu min al-jalil. Alákọ̀ọ́kọ́ nìyẹn. He said the four things Ali ibn Abi Talib say about this word. He said the fear of Allah, the first one has to do with al-khawfu min al-jalil. That is the fear of the Almighty. When you fear Almighty. So that is what it means to be saying taqwa. Okay, that is what taqwa means. That is the fear of Almighty. Almighty is very powerful, and you have to at all times fear Allah. So n tí ó kọ́ sọ lálákọ̀ọ́kọ́ náà ni pé tí wọ́n bá nípa taqwa, tí wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni tí ń jẹ́ taqwa, alákọ̀ọ́kọ́ tó kọ́ sọ náà ni pé kéèyàn páyà ọba tó ṣe kí ni, ọba tó tóbi. Kò sí ní tó tóbi tó Ọlọ́run. Ní gbogbo ìgbà lèèyàn gbọ́dọ̀ máa páyà ẹ̀, ní kọ̀kọ̀ ní gbangba. Ń bẹ lóhùn nìkan ni. Èèyàn gbọ́dọ̀ máa páyà Ọlọ́run. Ṣé ẹ mọ̀ pé tá a bá rí èèyàn tó tóbi gan tó jù wá lọ, ó ní bá ṣe máa ń páyà ẹ̀ sí. Ọlọ́run tó wá dá èyí tó tóbi, tó dá gbogbo nǹkan, gbogbo ìgbà la gbọ́dọ̀ máa páyà ẹ̀. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ní tí wọ́n bá sọ pé ìbẹ̀rù Ọlọ́run, òun ni pé kéèyàn páyà ọba tó tóbi. Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀, the second, he said, wala amalu bitanzil. That is the second. Wala amalu bitanzil. And that is to say, you should work with revelations. Allah has revealed the Quran for us. The Quran is enough for us to work with. Most people, they read the Quran, they listen to the Quran, but they never work with the Quran. How are you working with the Quran? This is the second one, the second thing that has to do with the fear of Allah. Okay? Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì, òun náà ni pé ó ní kéèyàn ṣiṣẹ́ pẹ̀lú ohun tọ́lọ́run sọ kalẹ̀. Ọlọ́run sọ àlùkùránì kalẹ̀ fún wa. Ọ̀pọ̀lọpọ̀ máa ń ka àlùkùránì ni. Kódà ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe kí ni? Wọ́n máa ń gbọ́ àlùkùránì, àmọ́ wọn ò fi ṣiṣẹ́. Àìmá fi ṣiṣẹ́, pàápàá jùlọ àwọn tí wọ́n mọ̀ nípa àlùkùránì, wọ́n ń fa àlùkùránì ṣiṣẹ́. Àìmá fi ṣiṣẹ́ yìí kò jẹ́ kí bẹ̀rù Ọlọ́run ká gbọ́yé, kò jẹ́ kí bẹ̀rù Ọlọ́run kó dúró sí wa lẹ́mìí. Ǹjẹ́ èmi àtẹ̀yin gbìyànjú láti fi àlùkùránì ṣiṣẹ́? Torí pé Ọlọ́run ti sọ kalẹ̀ fún wa láti lè ṣe kí ni? Kó máa jẹ́ hùdá ìmọ̀nà fẹ́nì kọ̀ọ̀kan wa, ká má lè ṣe kí ni? Ká má lè ṣìnà. Ǹjẹ́ èmi àtẹ̀yin fi ń ṣiṣẹ́? Eléyìí ni ẹlẹ́ẹ̀kejì nípa tí ń jẹ́ ìbẹ̀rù Ọlọ́run. Èyí tó wá jẹ́ lẹ́ẹ̀kẹta tí Ali ibn Talib sọ, òun náà ni pé wa qana'atu bi qalil. Wa qana'atu bi qalil. Òun náà ni pé kéèyàn ní àyọkàn pẹ̀lú kékeré tọ́lọ́run bá ní kéèyàn ní. Kéèyàn láyọkàn pẹ̀lú kékeré tọ́lọ́run bá fún yàn. Kéèyàn láyọkàn. Àìláyọkàn ní ń jẹ́ káyé dààmú lénìí. O ò lè jogún gbogbo ayé yìí. O ò bá run gbogbo èèyàn pa. O ò bá rán àwọn èèyàn lọ sọ́run. O ò bá ṣe oríṣiríṣi. Gbogbo ayé yìí ò lè jẹ́ tiẹ̀. Díẹ̀ tọ́lọ́run fún ẹ yẹn náà láyọkàn lórí ẹ̀. The third one, he said, contentment with little. A lot of people, they have done a lot of things, and yet you cannot own the whole world. You only own what has been destiny for you. So in that regard, be contented with what Allah has bestowed on you. That little He has given you, be contented with it. That same little, some people are actually looking for it. So the one Allah has given to you, be contented with it. No matter how you do, even when you destroy people, when you kill people, when you mind people, when you defame people, it doesn't mean the world will be yours. So just be contented with the little Allah has given to you. A lot of people going about again in this life just because they are not contented. That little is a prayer point for some people. Be contented with that little. When you are contented with it, it is the same thing as you are fearing Allah. And the fourth one, according to Ali ibn Talib, he said, wal istidadu li yawm rahil. And that is the fourth one.
al-istidadu li yawmil rahil, and that is to say, preparing for the day you are going to return to your creator. A lot of people don't prepare for that day. You should prepare for the day you are going to return to your creator. When you are doing this, then you have the fear of Allah. A lot of people think they are going to live this life the way they want, and at the time they want to live. No, that death can come anytime. Okay, just like death that took my own mom when I did not expect. So the death can come anytime. You should have to prepare for it. You prepare for it. So it means when you prepare for the time you are going to return to your creator, you also have the fear of Allah. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kẹrin bẹ̀ tí Ali ibn Talib sọ, òun náà ni pé kéèyàn ṣe kíni, kéèyàn ní ìpalẹ̀mọ́, kéèyàn ní ìgbìyànjú ìpalẹ̀mọ́ di kíni, di ọjọ́ téèyàn ó ṣèrìn àjò lọ padà sọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ téèyàn ó padà sọ́dọ̀ ọba tó dá, ìyẹn lọ́jọ́ gbéǹde àlìkíámọ̀, torí pé níjọ́ téèyàn bá ti kú àlìkíámọ̀ téèyàn ti tó nìyẹn. Kéèyàn wá gbìyànjú, ọ̀pọ̀lọpọ̀ ń lo ayé yìí lẹ́ni tí ò ní kú mọ́, ọ̀pọ̀lọpọ̀ ń lo ayé yìí lẹ́ni tí ò tiẹ̀ ní lọ bọ́lọ́run mọ́. Ìwọ àtèmi ká ṣe kíni, ká ṣe ìpalẹ̀mọ́ di ọjọ́ tá ṣe kíni, tá padà sọ́dọ̀ Ọlọ́run. Gẹ́gẹ́ bí ó ṣe jẹ́ wípé ìgbà tí Ọlọ́run mú ìyá tó bí èmi lọ́mọ, èmi ò mọ̀, mi ò rò pé ìgbà yẹn ni ó yá, torí pé mi tiẹ̀ fẹ́ kó yá ni. Àmọ́ Ọlọ́run ò kí ń sọ fẹ́yàn tí ó fi dé. Bí mẹ́sẹ̀jì bá máa wá gan, ó ní bí ó ṣe wá. Àwọn èèyàn tí wọ́n bá gbọ́yé ni wọ́n understand. So ìwọ náà palẹ̀mọ́ torí pé kò sígbà tí ó lè dé. So béèyàn bá ti wá lè ṣe ìpalẹ̀mọ́ di ọjọ́ tí ó padà sọ́dọ̀ Ọlọ́run, tó jẹ́ pé kò wá sígbà tí ó lè dé, k'Ọlọ́run jọ̀ọ́ kó fún wa lẹ́mìí gígùn àtàlàáfíà ara. Irú ẹni bẹ́ẹ̀, òun náà jẹ́ ẹni tí ó ṣe kíni, tó páyà Ọlọ́run. Ọlọ́run jẹ́ a jọ gbọ́yé. Àwọn nǹkan mẹ́rin ni Ali ibn Talib tó sọ nípa èyí tí ń jẹ́ at-taqwa, ìpáyà Ọlọ́run, ìbẹ̀rù Ọlọ́run, tó ṣàlàyé fún wa. Ó jẹ́ kó yé wa pé alákọ̀ọ́kọ́ òun náà ni pé kéèyàn ṣe kíni, kéèyàn ní ìpáyà ọba tó tóbi, kéèyàn láyọ̀kán lórí kíni, lórí díẹ̀ tó bá ní. Bákan náà ni pé kéèyàn ṣiṣẹ́ pẹ̀lú ohun t'Ọlọ́run sọ̀kalẹ̀, kéèyàn wá palẹ̀mọ́ di ọjọ́ tí ó padà sọ́dọ̀ Ọlọ́run. K'Ọlọ́run jẹ́ a gbọ́yé. Assalamu alaikum warahmatullahi wabarakatuh.